everybody, welcome back to Yoruba TV. If you're new here, you're welcome. Kindly click that subscribe button on your screen, like, comment, and share this program. Hope you're fine, hope you're good, hope everything is well. God bless you. Sherry, this is so difficult for me to do. First, to begin with, Kato Wano Show. Let me just say my mind. Concerning today is Sisi Alagbo's birthday. I am not ẹ̀yin tẹ́ bá mọ̀ mí dáadáa lórí social media ẹ̀ mo jẹ́ nǹkan tó yẹ pé mo ní soft heart bí ẹnu mi ṣe mú tó náà ní heart mi ṣe soft tó ẹ má fi ẹnu mi judge mi ṣe ti understand, but at this point happy birthday Sisi Alagbo. It's not coming from a place of love. I'm sorry, this is just how I feel. I don't wish you bad, I don't wish evil on you, you understand, but I cannot. Happy birthday, that's all I can say. That is it. You know, it's like there's still this resistance in this side of my heart, you understand, but happy birthday, it's your birthday. That is just it. Have a wonderful day. That's that for that. Bọ́kàn mi ṣe rí mo ṣe sọ yìí, mi ò kí ń sugarcoat nǹkan, mi ò kí ń gbéyàn mọ́ra, mi ò dẹ̀ kí if it's clean in my mind, I will categorically come out, share you, and post you happy birthday. But now, I use my mouth to say it. Ben, because in your non I deserve the best. That is that concerning that. And for speakers that feels one way or the other, you know, about this whole situation, I can't really blame anybody because kini iti the issue atanyo onyo. So I can't really blame anybody or whatever anybody has to say. But one thing I will never accept, do not wish pie on somebody. Aberu first, I beg you. Sherry be alright, Sherry. I know you are emotional. I know. See, kini yo lo fa. Joju ta wa fin wo lo. Do you understand? I understand how anybody feels, both from the left or from the right side. Onikaluku lo wa right. But there's anything about Funokoti on the We are not saying Farida is 100% pure. But as of today, we know that Olowa at receiving hand as of today. Even with everything that everybody said that they should not take care of her, they should not go back home, they should record record well. They should not go back home, they should not even take care of the children. Farida is still at the receiving hand, right? So I still feel like she still need all the support from us than Sisi Alagbo is already made. That is it. But at the same time, Sisi Alagbo doesn't deserve to pie. Jerry Tabanja Bikakuko. Uno la motiena. Uno ni àwọn èèyàn to depend on her. She doesn't deserve to pie. Ọkọ ló fẹ́ kó pie. She to understand. Me only saw you from engineer Corel. I don't even want to, you understand? But the woman herself, kì sọ pé ibi tó ti ṣe mistake ni pé she was gallivanting. She's not supposed to do that. Tó bá ti mọ̀ pé second wife ni ẹ́, má gallivant. Make sure you were in conjunction with àwọn ìyá ọkọ Bonvita yẹn náà ló gbọ́dọ̀ wà in conjunction with ìyáálé oní Bonvita náà. You have to do everything accordingly. Má jẹ́ kán sugarcoat ẹ, or má jẹ́ kán kẹ́yìn ẹ sí turning against somebody that has never done anything to you in this life. Ilé ayé ìbíntì ni. Wọ́n ní pàṣọ́tà dẹ̀ fi nà ìyálé, ó ń bẹ lájà fún ìyàwó. That is just wọ́n ní ẹ kọ́ máa ṣe kíní kó máa ṣe kíní, má jẹ́ kẹ́nibody tí ẹ pa. Torí tán bá ti tiẹ̀ ọjọ́ tí gbogbo relationship bá ti kan àwọn náà ló máa wá fi wá bú ẹ. That is just life. This is not your first marriage either. Ìwọ náà, this is your second marriage. So má jẹ́ kán tiẹ̀ kán fi ẹ́ gún ẹlòmíì. Torí by the time tí kíní bá dàrú orí ẹ̀ náà máa dàlé, wọ́n ní ìwọ náà ló wá dàlé onílérú. Bí ilé ayé ṣe rí nìyẹn. Ẹ jọ̀ọ́, either way she doesn't deserve to pie. Eléyìí tí mo gbọ́ pé tó bá máa kú tí ọ̀tá ẹni Alágbo bá máa kú kò le tó gbogbo yẹn, kò tí ì le tó gbogbo yẹn. Bó ṣe wà yẹn mi rò pé mo wà mature ni, but àwọn ọkọ wà tó ń ṣe tá a fi mọ̀ pé ọmọbìnrin yóò wà matured. She's acting like a child. Ó dàbí ọmọ tán fún ní pọ́ngilá ni. Bẹ́ẹ̀ ni bí Sisi Alagbo torí nǹkan ní nǹkan tó fẹ́ kú sábẹ́. Bẹ́ẹ̀ ni kí ni èèyàn tó wá ní nǹkan kí ni kò ṣe. So gbogbo nǹkan tó dẹ̀ ń ṣe náà torí pé ó fẹ́ ṣe pẹ́pẹ́ dẹ̀mù ni.
and the pepper dem atarodo atatán ti lọ ló yí lé lórí kò pepper dem anybody ó tẹ́ bọ́n bẹ́ẹ̀ náà ni. That is it. So with that being said, let's just leave that. Ẹ má roku ro ọmọ lọ́mọ ó lọ́mọ tiẹ̀ ṣe ti understand nsìn ó ní àwọn ọmọ tiẹ̀ and jẹ́jẹ́ tiẹ̀ ló wà tí engineer akọrin ẹ̀ tó lọ kó rẹ̀dẹ̀rẹ̀dẹ̀ bá náà bẹ́ẹ̀ ni bọ̀ àsobìnrin náà ó yẹ kóun náà lè ní ọpọlọ ní 2026 wípé bí eléyìí la ṣe máa ṣe o mi ìfẹ́ kẹ́nibọ̀dì drag mi o ìyálé gbọ́dọ̀ mọ̀ o ẹ gbọ́dọ̀ mú mi lọ bá ìyálé o ẹ gbọ́dọ̀ make sure pé kò sí wàhálà láàrin wa o oníkálukú gbọ́dọ̀ máa ṣe tiẹ̀ o ẹ jọ mi ìfẹ́ wàhálà. That is just it. Or Engineer Alagbo tẹ wá ń bá mi polówó ọjà ẹ kọ́kọ́ lọ bá ìyálé mi polówó ọjà kẹ́ tó wá bá mi polówó ọjà. There are some things that mo mọ̀ pé obìnrin ló máa ń ṣe obìnrin lọ tó obìnrin náà ó mọ̀ pé kíní máa fa wàhálà àwọn kankan wà kò yẹ kó gbé online ibi tó ti propose say this thing should have been silent and quiet. Tó bá gbé ẹ lọ sókè ọkọ mi gbé mi lọ sókè ọkọ mi gbé mi lọ sí rooftop no be chọ́chọ́chọ́ ó dẹ̀ mọ̀ pé ìyálé wà nílé ìgbà tí ata tó ti lọ sìn ata jollof rice ìgbà tó yí dàlẹ́ ẹ lórí ń sìn báyìí orí para ẹ balẹ̀. That is just it. I know you have made a lot of mistakes and I know pẹ̀lú bí ó ṣe kéyìn bú ẹ̀ ìwọ náà ti learn ó ti súnra kì í pé ilé ayé ò ń ṣe fún wọn nìkan but at the same time she doesn't deserve to pie. Tábà wo dídó ẹ̀fọ́ a máa ṣe kí ni a máa họra dé igun ni she doesn't kò sínú wọn tó deserve láti kú bó ṣe rí engineer kan náà kò sẹ́nibọ̀dì tó máa gbà yín lọ́wọ́ mi bẹ́ẹ̀ni bá a ṣe wà forever is a digging kò sẹ́nibọ̀dì tó máa gbà yín lọ́wọ́ mi ṣe rí nǹkan tó lè gbà yín lọ́wọ́ mi ní pé tí bá rí pé pẹ̀lú gbogbo ẹ̀ ṣe rí ẹ̀yin náà lè tún lè yẹn ṣe you are sincere and you went there to fix everything bẹ́ẹ̀ni you make the one tó wà nílé you make her happy and you make this one happy and eléyìí tó wà nílé dẹ̀ wá sọ pé ẹ̀yin èèyàn adẹ̀ wá rí improvement pé ọkàn ẹ̀ ti balẹ̀ a sì máa bá ara oúnjẹ tó bá padà sọ́dọ̀ yín náà that's one thing you don't understand a ti mọ̀ pé ọkàn ẹ̀ ti balẹ̀ inú ẹ̀ ti dùn o bẹ́ẹ̀ ṣe ń ṣe ìyàwó tuntun náà lẹ ṣe ń ṣe ìyálé inú wa máa dùn pé kò sí wàhálà everything is fine o and everybody move on. But apart from that, Engineer Alagbo, forever is the deal. Ẹ má bínú. A máa fi yín powó díẹ̀ náà. Tó ògo yín gan ò powó náà. Ẹ̀yin speaker gan ẹ rí pé àwọn speaker gan sá fún show yín ni. Orí yín kò mú yes at all. But ṣe rí coins cent tó ń pa yẹn náà. A máa fi orí yín pa. Kí ni fi ń ṣe yàn? Bẹ́ẹ̀ ni, ibi ilẹ̀ ti máa gbọ́. Mo máa ń sọ kinní kan pé ẹ̀yin obìnrin 2026 la wà ẹ avoid kẹjá oko olóko gbà kẹjá ọkọ ọlọ́kọ gbà because ẹ wo no leave no transfer ni o ara ń kan Gaza o tẹ́wọ́ bá wọn monetization policy lẹ́nu ọjọ́ mẹ́ta ní 20 láti gbàgbà ti wo 2026 ẹ máa rí pé ilẹ̀ rọ̀ díẹ̀ o ẹ máa rí pé ó rọ̀ díẹ̀ fún gbogbo àwọn monetization AdSense and all so ara ń kan Gaza avoid kó lọ máa já oko olóko gbà torí tá bá mú ya ẹ you go dey explain tire you go dey mo ti sọ fún yín bẹ́yẹn wọn ní tó o lè ṣe second wife now make sure your ìyálé is aware kì í ṣe pé wọ́n á fi ẹ́ ṣe second wife wọ́n á máa pẹ́pẹ́ ìyálé ẹ̀ online make sure your ìyálé is aware make sure there's no problem make sure everything goes right the way it's supposed to go make sure you are not gallivanting in fact gan tó bá lè mú ìyálé ẹ tó bá yẹ pé orí Sisi Alagbo pé ni ìyálé ẹ gan ló yẹ kó wá máa advertise instead of Sisi Alagbo kó sọ pé kò sí jàlé wa ẹ wò ya kímọ́rè oníchinchin ni àwọn ló tún wá bá wa advertise àgbo iṣẹ́ ti rílé ayé yín ẹ wò ìyálé mi ni ó support mi wo business á tún gbèrú sí ikú tí ò kì í yé yín must you fight that is it tó bá tún gbọ́kọ lọ́kọ wà tún máa béèyàn tó lọ kọjà ó dàbí ẹni pé kó lọ wọṣọ aláṣọ ń sìn kó tún máa béèyàn tó láṣọ jà pé ẹ wò ó dá lára mi jára yín lọ èmi mo láṣọ ó dẹ̀ mọ́ pàṣọ aláṣọ ni ní aṣọ aláṣọ lọ̀gá ń dàbòrà Ọlọ́run that is that for that
They are diving like dolphins. Sínú show tèmi. Aunty Lizzie. Mo mọ̀ pé title mi ó máa tún bí nínú. Exactly. Mo fẹ́ kó bí nínú ni. I could have stopped at Lizozo, you look beautiful. But I need to add the other part so that you too, you will feel it. Aunty Lizzie. Ọlọ́run, mo jẹ dodo yín léni. Wo bó ṣe fine. Wo bó ṣe yó díẹ̀ sí. Normally mo máa ń wò tẹ́lẹ̀ pé ọmọ yìí ọmọ tó fine ni náà. Lizzie ò bad lọ́mọ. Ṣé rí ibi tó kù sí, ibi tí ò dá ni. Ṣorí ìwà ẹ̀ ugly ju bó ṣe rí lọ. Ọlọ́run lénìí ni mo gbà tẹ́ pé ẹ wo bọ́mọbìnrin ṣe fine. Wípé tó bá jẹ́ pé èèyàn tó ṣẹ̀ tó bá tiẹ̀ jẹ́ to that level tó jẹ́ pé àti ajá àtàsínwín tó máa bùjẹ́ káàkiri ká lọ bẹ́ nìyẹn kó tú okùn lọ́rùn ẹ̀. Ọlọ́run èmi màá kọ́kọ́ ṣáájú. Tó bá sọ pé a ti ríyàn tó ń ṣe Lizzie o, a fẹ́ lọ bẹ́ nìyẹn o, ìyá arúgbó kan nídìí ìrókò ni o, ìlú báyìí ló wà o, Ọlọ́run èmi màá kọ́kọ́ débẹ̀. If you look at yourself, then mo wá jókòó pé ìbọn ẹni sọ̀rọ̀. How is this the same person tó máa ń sínwín lójoojúmọ́ lórí social media? That is the question I've been asking. Number one, from the fabric, from the combination of the fabric, from the person that styled the clothes, from everything. Ọlọ́run náà mọ̀ pa. Ẹ kúkú mọ̀ pé mi ò gbé ẹ mọ́ra o. Mi ò gbé ẹ mọ́ra. Ó yẹ kó mọ̀. Forever is the day èmi àti ẹ o. Èmi ò gbé ẹ mọ́ra. Tí bá rí nǹkan tó dáa máa sọ. That is justice. Ọ̀rẹ́ wá dàbí ẹni pé ìgbọ̀nsẹ̀ tíntín létí àwo gbẹ̀gìrì. Tójú bá kúrò ńbẹ̀ ṣọ́kàn lè kúrò ńbẹ̀. Bí ayé ẹ̀ ṣe rí lọ́wọ́ mi. Sórí gbogbo àwọn tó kó mọ́ra ẹ̀. Zdog pẹ̀lú gbogbo outfit tó combine. Zdog mi bú ẹ o. Congratulations once again ni o. Sórí ìwà ẹ ló máa dájọ́ fún ẹ. Pẹ̀lú gbogbo outfit tó mọ̀ra tí gbogbo ẹ blue kanlẹ̀ láì ṣe oníṣàngó. Gbogbo outfit tí Zdog wọ̀ kò tó ẹyọ kan tí wọ̀ tó the style. Tó dẹ̀ mo sọ pé sórí gbogbo àwọn tó wà lẹ́gbẹ̀ẹ́ yẹn. Gbogbo àwọn tó sọ pé tí mi ṣe màámi mi mẹ́ṣọ̀ I love you dákú àṣekínní kan dákú gbébọn fún gbogbo wọn jẹ. Because if they can watch you go from somebody that, because you look like a different person, like somebody that has never even come to social media before. Tó bá sọ pé the same person tó ṣiṣẹ́ ṣó láàárọ̀ ẹ̀ tó look like a rotten tomato ló wà nínú outfit tó post ní èní nínú ọ̀lẹ́ yẹn. Ọmọ, I go say na lie. If nobody know you before and see you, Ọlọ́run wá ti jẹ́ ẹgbà lọ́wọ́ láti. Ọlọ́run. Number one, the beauty is there. Bọ̀ ìwà iná ni. Kí la máa wá ṣe báyìí? A dẹ̀ dábọ̀ ẹ̀ kó tó di pé ó dé gbogbo level yìí. Ta la wá fẹ́ pè báyìí? Nígbà tí gbogbo ẹ̀ ti wá bọ́ tán. Ta la fẹ́ pè sọ̀rọ̀ ayé ẹ̀ ń sìn báyìí? Ta ló ṣẹ̀? Ó gbọ́dọ̀ túṣu désàlẹ̀ kókó bẹ̀ yẹn pé ta ló sàsí ẹ gangan náà? Níbo lo ti miss way? I sat down and I said that, oh my God. Ọlọ́run tó bá jẹ́ pé ayé ò ṣàmálámálá báyé ẹ̀ ṣe ṣàmálámálá yìí. Sórí gbogbo show gbogbo party tó ń lọ yẹn. Ọlọ́run, you will beat all of them when it comes to dressing. And the beauty, àti pé kéèyàn fara gbé, kéèyàn dress, kéèyàn wọ gbogbo ẹ̀, kéèyàn tó papọ̀. You will beat all of them. This is not generalization. This is call for restoration. Did you even look at yourself and say that I am okay? Àwọn èèyàn máa wò ẹ́ pé ẹ wò follow no road bó ṣe máa wò ẹ́ ni. Sórí àwọn wèrè tó ń tẹ̀lé ẹ àti jẹ àti mu wọn tọ́lọ́run fi síbi tó nira náà fi ń tẹ̀lé ẹ. Zdog ń tẹ̀lé ẹ torí wedding tó fẹ́ ṣe ni. Àti jẹ àti mu wọn tọ́lọ́run fi síbi tó nira
náà fi ń tẹ̀lé ẹ, kì í ṣe pé anything. Torí pé kò lè káṣọ fún wọn, kò lè ránṣọ fún wọn. O rí pé ó mú ìgbà tó jí láàárọ̀ yìí, ó kọ́kọ́ mú kúnlẹ̀ sí torí pé ẹ tún ti káṣọ ọ̀fẹ́ fún. Ilé yín ò ní díṣẹ́, ẹ ṣeun mà, ẹ ṣe mà. Ìgbà tí ìyá ẹ ò lè ṣe fún, tọ́kọ ẹ ò lè ṣe fún, tí fámílì ẹ ò lè ṣe fún. Torí free ni. Kì í ṣe pé ó ní kọ́bọ̀ tó máa múlẹ̀ o. Torí pé o máa ṣe fún lọ́fẹ̀ẹ́ àti photographer àti makeup àti gèlè wíwé àtàṣọ rírán àti gbogbo ẹ̀ àti location lórí enter torí pé ọ̀fẹ́ ló bá dé. Torí ẹ̀ ló ṣe ta mọ́ ẹ. Àná nǹkan tèmi tẹ̀ tún wò ni pé lẹ́yìn tó bá tẹ̀ wá ṣe gbogbo wedding tá ti fi ogún ọdún pilẹ̀ṣẹ̀ wèrè yìí sìn báyìí, tó bá wá ṣe tán ṣé kò ní kẹ́yìn sí ẹ sìn báyìí. Kí lẹ ṣe fún mi? Kí lẹ ṣe? Kí lẹ wá ṣe fún mi gan? Kí lẹ wá ṣe fún mi? Kí lẹ ṣe téèyàn kan ò ṣe rí? Ṣé kì í tún ṣe nǹkan tó máa lead sí ni? Torí àmọ́rú wọn. At the end of the day, àwọn tó sọ pé mọ́ ọjọ́ lọ mo wẹ̀yìn rẹ, mò ń wẹ̀yìn mọ́ ọjọ́ lọ mo. Àwọn náà ló tún máa kẹ̀yìn sí. Ṣó wá wọ̀ tẹ̀? Àtọ́jọ́ tó ti ń ṣe, you don't learn. Àtọ́jọ́ tó ti ń kó wèrè káàkiri. Wọ́n support mi bí èèyàn bá èèyàn rárá ni kí ló gbẹ̀yìn. Same thing náà over and over because you don't learn. Ọjọ́ wo ló fẹ́ stop ogun òṣì tó ń jà káàkiri? Ọmọ mo fẹ́ lè ké pé ṣé ló dàbẹ́ ni pé mo tún rántí ayé ìgbà yẹn lórí Instagram pé ọmọbìnrin wọṣọ tẹ bá rí nǹkan tó gbé jáde Ọlọ́run. Mo ní wọ́n kọ́ tọ́ nìyẹn pé Lizozo, you look beautiful. Mo tún wá rántí pé wèrè ń ṣe wèrè ọmọdé yìí ẹ jẹ́ n fi sí pé but no brain. Ó tún dá mi padà sáyé ọjọ́ yẹn pé ṣé ló dàbẹ́ ni pé bí àtún ìṣẹ́ ló ń ṣe wọ́nranwọ̀nran lórí social media wípé ìwọ ọ̀tọ̀ ni. Tó bá ní wèrè ayé ò gbọ́dọ̀ mọ̀ pé o ti sínwín rí. Ayé ò gbọ́dọ̀ bẹ́ẹ̀ mọ̀ nǹkan tó bá rí lára ẹ̀ náà máa fi bu ẹ̀. Ìwọ wá ń ṣe wèrè lójoojúmọ́. Wọ́n sọ pé they can't say I cover them wèrè ló máa pè ẹ́. Wèrè tó ń múra. Ìwọ tó yẹ kó ìwọ kò mọ bí tó belong now. Lizzy, you know where you belong. You don't belong in the trenches. Pẹ̀lú àwọn tó tẹjọ́ ń rò tẹjọ́ ń fìdọ̀tí pòdọ̀tí papọ̀ yẹn. Àwọn ọmọ tí ò ní nǹkan kan, àwọn ọmọ tí ò jẹ́ nǹkan kan. You don't belong with them. You belong with kings and there's a place we met you, we know you from. Báwo ló ṣe wá fall? Torí pé o fẹ́ jà lórí Facebook. Come welcome to fracas. How did you fall? Ibẹ̀ mo máa ń wò ní ayé mi pé Ọlọ́run ọba o. Ọmọbìnrin yóò ràn mọ́ nǹkan tó ṣe fún òun. How did you fall? When did you fall? How did you fall? How did you reduce? Ọjọ́ tó ti lọ gbé láti láyé ti bẹ̀rẹ̀ sí ń bàjẹ́. Because kò tó gbé láti, you were somebody but now you are nobody. Irú validation wo ló ń wá láàrin poor people? Kí ló lè offer ẹ ju thank you ma náà ni? They cannot lift you up. They are just there to take. Nǹkan tó bá lè fún wọn lọ́fẹ̀ẹ́ náà ni. Gbogbo ẹ̀ ló ń jara oko lójú. Ìwọ tó yẹ kó máa figagbága pẹ̀lú àwọn ìyàwó sẹ́nétọ̀ pé kí lẹ wọ̀ tẹ́mi ò lè wọ̀. How? You know where you belong. You don't belong with all these people. So what are you doing there? And these people, because of fracas náà fi ń jẹun náà ṣe tó wá. Wọ́n máa fún wa 5k lẹ́nìí ẹgbẹ́ àtàrí lọ síbẹ̀. You don't belong there. If nobody tells you this, Ọlọ́run, I wish this is the only thing you can listen to. Lock up, kó lé yàrá ìyá wọn, kó jẹ́ kán sáré, ẹ kó sì lọ. Change it all over again. Change your life around. Maybe you are thinking ó ti bọ́ láti gbogbo nǹkan tó ti ṣe. My dear, àwọn tó ṣe jù mi ò mọ èèyàn tó ti ṣe jù ẹ lọ.
but èmi ṣàrò pé lábẹ́ ọ̀run yìí báyìí kò sí nǹkan tuntun lábẹ́ ọ̀run. Mi ò mọ àwọn tó ti ṣe jù ẹ́ lọ o ládùúgbò ìpè tó ti ṣe fáwọn ọmọ, bó tó bá yẹ pé apology ló máa fi bẹ̀rẹ̀ ni. When I saw you today, mo dẹ̀ wò pé ìwọ Ọlọ́run, how does Lizzy come from this to that? You look láyé ìgbà yẹn, do you know how long we've been watching you? Nígbà táwọn ò ní nǹkan kan tá àti ẹ̀mọ́ pa máa débi. You will used to hear people say àwọn sì máa bẹ́ẹ̀ rajà torí kò sí ngbà yẹn ni, nígbà tó wá ń sìn báyìí tó yẹ kó kó kọ́sítọ́mà mọ́ra. Ìgbà yẹn ló wá ń sínwìn kiri tó wọ èèyàn tó fẹ́ tì ṣubú, tó wọ ọmọ tó fẹ́ ṣépè fún ọmọ kan máa kú. Lizzy, látijọ́ tó dẹ̀ ti ń sọ ọmọ mélòó ló ti wá kú? Kò sẹ́nibọ̀dì tó máa kú torí ìwọ kọ́ ló ń kọ orúkọ èèyàn tó máa kú àbí èèyàn tó máa yè. Ìwọ kọ́, wọn ò gbé kọ́kọ́rọ́ ikú lé ẹ lọ́wọ́. Ìwọ kọ́ ló máa determine èèyàn tó máa kú àbí èèyàn tó máa yè. So gbogbo nǹkan tó ń ṣe yẹn náà at the end of the day kò make any sense. It's not going to do anything. It's not going to change anything. Pé òun tọrọ ikú lórí èèyàn kan, it doesn't mean that the person is going to die. Ọlọ́run ọba nǹkan tọ́lọ́run fi jẹ̀dá lọ nìyẹn, ó ká Quran dé bẹ́ẹ̀ ni. Wípé Ọlọ́run ló lè jì tó lè pa. Yọ ẹ̀mí ẹ̀ mọ̀ta kó o ṣépè jù bẹ́ẹ̀ lọ, èèyàn lè kú like that. Àfi tí kú èèyàn yẹn tó bá ti tọ́nà wá sọ pé okay, ẹ̀mí ẹni máa ti ọwọ́ ẹ̀ bọ́, that is the only thing. So at the end of the day, gbogbo orí burúkú tó ń ṣe yẹn náà kò make any sense. Ọmọbìnrin yìí ò dẹ̀ jàre. I expose Gistlover, I expose Iyabo Ojo, I expose Kiniko. Are you mad? Okay, látijọ́ tó dẹ̀ ti yẹn expose ẹ̀ sí mi. Jọ kí ló ti wá ṣẹlẹ̀? Maybe you don't judge by that. Látijọ́ tó ti yẹn expose tó ti ń ṣàlàyé. Ìyàbọ̀ náà ló ṣì lọ gba award ibi tó yẹ kó wà ó sì ń bẹ. Ìwọ ló ń fìdí rẹmi everyday with all these maggots tó kó káàkiri. Ìdun ni wọ́n náà. Wọ́n máa ràn káàkiri nítorí o ti ń fún wọn ní 1p. Wọ́n máa dùn káàkiri nítorí o ti ń káṣọ fún wọn. Zainab tún máa wá mú tí ẹ sọ pé ó máa má burú ẹ̀ torí àwọn ọmọ ọlọ́mọ òṣèmí. Wọ́n tún wá ṣerú lọ́dọ̀ ẹ̀ náà ni torí kí ni ìdun máa ràn káàkiri ni. Ó lè jàre gbà lọ́wọ́ ogun ayé tó kó rẹ̀ sí. Ó rò pé àwa là ń ṣe é, àwọn tó sọ̀rọ̀ àǹdí ẹ ló ń ṣe é. Because àwọn yẹn ò sórí bó ṣe múra tó jáde tán, they don't like it. They want you to sit down on Facebook and be cursing. They want you to sit down there and be cursing. Because wọ́n ti mọ̀ pé tó bá múra tó dress well, ò ní rántí àwọn ò ní fún wọn lówó. But tó bá ń jà tó ń ṣépè, ibẹ̀ ni wọ́n pé okay, ẹni ẹja gbẹ́ni lọ́wọ́ sókè, but tó bá dress well tó jọ èèyàn, there's nothing for them. But they will always want you to sit down on that chair and be cursing out people so that they will say, mo ń support yín, ẹ wo nǹkan tẹ́lẹ̀ ìsán pa yín, ẹ wo nǹkan tẹ́lẹ̀ ìsán pa yín. Because wọ́n fẹ́ kó jèèyàn láì, wọ́n fẹ́ kó téèyàn. Ṣé ìgbà tó bá jókòó tó ń ṣépè ìgbà yẹn ló fẹ́ jọ èèyàn gidi ni. O ò rí nǹkan tó bá ti wọ̀ tó bá ti jókòó tí gbogbo tó ti máa rọ́tìn tán. Nǹkan tó bá ti wọ̀ tó ò bá ti ṣe show. Why don't you judge like that? These people don't love you. Àwọn èèyàn wọn fi ẹ́ pa depression. Ṣé rí ẹ̀yin bíbọ̀ ẹ̀yàn lọ? They don't. Aṣọ yẹn máa dà o. Orí mi kàn tún tán náà lẹ pé are you for real? Bọ́dà láti. Bọ́dà láti. Mi ò mọ nǹkan tí mo lè sọ ń gbà yín o. Ṣùgbọ́n Ọlọ́run máa dájọ́ fún yín. Ọlọ́run máa dájọ́ fún yín. Torí àtijọ́ tọmọ ìtì kò yín, ẹ̀yin gangan ní igi eléèrà tó máa ń gbàdúrà pé Ọlọ́run má yẹ kó kọlu igi eléèrà, kó gbé igi eléèrà, àwọn ọmọ ẹ̀ ò ní ṣàgbákò igi eléèrà. Bọ́dà láti ni.
You turn a woman táyé ti mọ̀, táyé ń fi tiẹ̀ tọrọ into somebody tí ayé ń ṣépè fún. Bọ̀dá Láti, tá láàárọ̀ bá ẹ wò ẹ má jẹ́ ń ṣépè fún yín. Tó bá tiẹ̀ mọ̀ kó má pín tì yín, kó má tiẹ̀ mọ̀ yín. You turn a woman tí gbogbo ayé tó ń rò pé ọmọ ẹ̀ ní sẹ́ẹ̀. Ẹ wo nǹkan tọmọ ìtúwọ́ wọn nígbà yà máa ń argue ní sẹ́ẹ̀. Ó máa ń ká mi lára up to today. You turn that woman. Ẹ̀yin èèyàn, ẹ jẹ́ àmàlù. Tẹ bá rí bọ́rọ̀ ìṣe ń dùn mí, kò yẹ kó jẹ́ Lizzy ọlọ́. Kò tiẹ̀ yẹ kó jẹ́ Lizzy Ọlọ́run. Ní ọjọ́ tèmi ó yẹ ká máa sọ pé ìyá yín àwa mọ àwọn èèyàn kan òun nìkan ló lè ṣe irú àwa yẹn kan tó yẹ ká máa sọ lọ́jọ́ tèmi. Ibo ló ti ra kíní yẹn? Kí ló ń sọ yìí? Ẹnìkan tó ń ta fábíríkì ni kò sí ẹlẹ́gbẹ́ ẹ̀. Bó ṣe ń ṣe ọmọ kíní kan ìwà lèèyàn fi ń tẹ̀lé yàn. Ó lè máa gbá ọmọ wẹ́wẹ́ ṣépè kó wá ní kí wá rajà lọ́wọ́ ẹ̀ kó jọ. Ó bẹ̀ mí kí lọ raṣọ 2K ju kí wá raṣọ lọ́wọ́ ẹ̀. Kì í ṣe tówó pé kò sówó, owó yẹn wà náà. But ó pè mí. Ìwà ò dáa rárá. Tó bá tiẹ̀ máa ṣèkà, wàá ṣe sínú ni. Wọ́n ò ṣèkà sójú ìta náà. Báwo mo ṣe fẹ́ dijú pé ọ̀dọ̀ ẹ mo fẹ́ yà sí? How? Wo gbogbo ilé ìta tí ẹ sọ yẹn ṣé ẹ máa tún sọ sínú basket. Bó tó bá rí rẹ̀ tó wo jígí tó gbé full size mirror síwájú ẹ̀ tó rí bó ṣe rí, kó wá lọ wo ra ẹ̀ nígbà tó ń ṣe show kó rí bó ṣe rí, wàá mọ̀ pé something has gone wrong in your life. Ẹ jẹ́ mọ̀ nǹkan tí wàá feel about this video down below. God bless you. Have a wonderful day.